gbogbo ènìyàn tí ń fà mí láṣọ sẹ́yìn ní orúkọ Jésù. Ẹni tó ń fà láṣọ sẹ́yìn kò fẹ́ kó lọ wájú ni. Ẹni tá ń fa aṣọ rẹ̀ sẹ́yìn kò fẹ́ kó tẹ̀síwájú ni. Ní orúkọ Jésù, gbogbo ẹni tí ń fà mí láṣọ sẹ́yìn ní Olúwa já wọn dànù lára mi. Ọwọ́ náà já dànù, ọwọ́ náà gé sọnù lára mi. Ọmọ náà ń gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọba tó pọ̀ ní padàgbà, gbogbo èèyàn tí ń fà mí láṣọ sẹ́yìn ní orúkọ Jésù, tí ń fa máa mẹ́ lọ́wọ́ sẹ́yìn ní orúkọ Jésù. Olúwa jáwọ́ wọn lára mi, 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 Olúwa jáwọ́ wọn lára mi. Gbàdúrà, mo fẹ́ kó gbàdúrà. Olúwa gbàdúrà, ọmọ náà gbàdúrà, ọmọ náà gbàdúrà. Gbogbo èèyàn tí ń fa ọ láṣọ sẹ́yìn, tí ń fa mi láṣọ sẹ́yìn ní orúkọ Jésù, tí ń fa mi láṣọ sẹ́yìn, tó fẹ́ kí n lọ, tó fẹ́ kí n ṣeré, tó fẹ́ kí n rí àánú gbà ní orúkọ Jésù, tó fẹ́ kọ́rọ̀ mi kó níyanjú ní orúkọ Jésù. Olúwa gbà náà ṣègbé, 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 ṣègbé níwájú mi, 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 ṣègbé níwájú mi. Ó yá, bàjẹ́, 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 bàjẹ́. Ó yá, ṣègbé lónìí, ṣègbé. Gbogbo agbára tí ń fà mí láṣọ sẹ́yìn, Mùnáyà kúta yìí gàba. Gbogbo agbára tí ń fà mí láṣọ sẹ́yìn, èyí tí ò fẹ́ kí n wọlé, tí ò fẹ́ kí n lọ sínú ògo mi ní orúkọ Jésù. Irú agbára náà ní orúkọ Jésù. Ó yá ṣègbé, ó yá ṣègbé, ó yá ṣègbé. Gbúà dùà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó gbàdúrà lẹ́ẹ̀kan sí. Ìgbà mẹ́ta la gbàdúrà yẹn. Gbogbo agbára tí ń fà mí láṣọ sẹ́yìn bàbá. Irú agbára náà tí ò fẹ́ kí n kọjá lọ. Ẹni tán dì mú tó fẹ́ lọ tó ń faṣọ rẹ̀ sẹ́yìn. Àbí tẹ́ni ò bá wọṣọ ni wọ́n lè gbá mú. Ta ló sì fẹ́ rìn ìwòwò láyé? Ó gbàdúrà. Gbogbo agbára tí ń fà mí láṣọ sẹ́yìn ní orúkọ Jésù. Olúwa jáwọ́ wọn lára mi lónìí. Olúwa jáwọ́ wọn lórí iṣẹ́ mi. Olúwa jáwọ́ wọn lórí ìdáwọ́lé mi gbogbo. Ọmọ Ọlọ́run ká ó gbàdúrà wò ní orúkọ Jésù. Bàbá mi kàndá yakunda ikapanda. Mìídì kí ibà ó ṣàdérí kàtúndà yàdáyà. Gbogbo agbára tí ń fà mí láṣọ sẹ́yìn ní orúkọ Jésù. Olúwa jáwọ́ wọn lára mi. Olúwa jádànù, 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 jádànù. Ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó jáwọ́ wọn lára mi. Olúwa já, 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 Olúwa já. Ní orúkọ Jésù. Ọlọ́run mi mo rán ọ níṣẹ́. Ọmọ náà bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ẹlẹ́dàá mi, mo bá ọ sọ̀rọ̀. Gbàráyé fẹ́ gbàráyé kọ̀, pèrè ayé mi jáde. Múndà yìí dàkúndàyà. Olúwa já gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Ọlọ́run mi, mo rán ọ níṣẹ́. Ẹlẹ́dàá mi, mo bá ọ sọ̀rọ̀. Gbàráyé fẹ́ gbàráyé kọ̀, pèrè ayé mi jáde. Ọlọ́run mi, mo rán ọ níṣẹ́. Ẹlẹ́dàá mi, mo bá ọ sọ̀rọ̀. Gbàráyé fẹ́ gbàráyé kọ̀, pèrè ayé mi jáde. Ọlọ́run mi, mo rán ọ níṣẹ́. Ẹlẹ́dàá mi sá, mo bá ọ sọ̀rọ̀. Gbàráyé fẹ́ gbàráyé kọ̀, pèrè ayé mi jáde. Báwo torí pé òdì tọ́lọ́run fi gbé jáde ni pé báráyé fẹ́ bí aráyé kọ̀, torí Ọlọ́run ò ní béèrè àṣẹ lọ́wọ́ wọn kó tó gbé jáde. Wọ́n sì ń kọ̀ wọ́n kọ̀ lásán fún ara wọn ni. Tọ́ láwọn ò ní gbà, wọ́n ní gbà fún ara wọn ni. Torí ẹni tí mo gbójúlé,
torí ẹni tí mo gbé jùlé ó jù wọ́n lọ. Mo ní Jésù ní bàbá, ogun ayé ti ṣẹ́ pátápátá. Mo ní Jésù ní bàbá, ìfòyà mi ti sá lọ. A ní Jésù ní bàbá, ayé ẹ bá wa dúpẹ́. Mo ní Jésù ní bàbá, ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé ló di ààbò mi, ọba tó tó faratì ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá, aráyé ẹ bá mi dúpẹ́ o. Mo ní Jésù ní bàbá, ìfòyà mi ti sá lọ. A ní Jésù ní bàbá, ogun ayé ti ṣẹ́ pátápátá. Mo ní Jésù ní bàbá sẹ́, ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé ló di ààbò mi, ọba tó tó faratì ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá, aráyé ẹ bá mi dúpẹ́ o. Mo ní Jésù ní bàbá, ìfòyà mi ti sá lọ. Ó gbàdúrà, ó sọ fún Jésù, ó gbàgbà tí ń fà mí láṣọ sẹ́yìn sẹ́, tí ń faṣọ ayé mi, aṣọ ìṣeré mi sẹ́yìn. Olúwa jọ̀ọ́ já wọn gbà àwọ̀ wọn kúrò lára mi. Ìwọ wọn lónìí ó yá kúrò láyé mi. Ọwọ́ ẹni bẹ́ẹ̀ ó yá kúrò lórí ayé mi. Ọwọ́ ẹni bẹ́ẹ̀ kúrò lórí ayé ọmọ mi. Ọwọ́ ẹni bẹ́ẹ̀ kúrò ìrìn àjò mi. Ó fẹ́ ṣeré, ó fẹ́ tẹ̀síwájú, gbogbo agbára tí wọ́n ń fa aṣọ náà sẹ́yìn. Olúwa já wọn náà kúrò. Olúwa já kúrò. Olúwa já kúrò. Olúwa já kúrò. Olúwa já kúrò. Gbàdúrà kí Ọlọ́run kó já. Gbàdúrà kí Ọlọ́run kó já. Gbogbo agbára tí ń fà mí lọ́wọ́ sẹ́yìn. Olúwa já wọn lára mi. Olúwa já wọn lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù, wo tó fẹ́ kí ìṣeré mi kó fẹ́ kí oríire kó dàgbànú ayé mi. Bàbá mi jà, ó yá jà. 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 Ó yá jalóne, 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 jalóne. Bàbá jalóne. Gbàdúrà kí Ọlọ́run kó já dànù. Gbogbo agbára tí ń fa ọ láṣọ sẹ́yìn. Ní orúkọ Jésù, já wọn lára mi. Olúwa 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 já wọn lára ayé mi. Olúwa já wọn lára mi. Olúwa já lónìí. Gbogbo agbára tí ń fa mi láṣọ sẹ́yìn, tó ń fa ayé mi láṣọ sẹ́yìn, tó ń fa iṣẹ́ mi láṣọ sẹ́yìn, tó ń fa àwọn ọmọ mi láṣọ sẹ́yìn. Ní orúkọ Jésù, ètò ń fa aṣọ ògo mi sẹ́yìn. Ní orúkọ Jésù, ètò ń fa aṣọ ayọ̀ mi sẹ́yìn, ètò ń fa aṣọ ìṣeré mi sẹ́yìn, ètò ń fa aṣọ ìdùnnú mi sẹ́yìn. Ní orúkọ Jésù, Olúwa já wọn wá. Gbàdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wá, ó gbàdúrà nínú ọdún yìí, kọ́dún tó parí. Olúwa dá mi lóhùn. Ayọ̀ yóò fọ̀hún ní ayé mi. Ayé kó kí mi kú oríire. Ọlọ́run gbàdúrà kí ayé kó kí ọ kú oríire. Kí ọdún yìí tó parí, kí ayé kó kí ọ kú oríire. Kí ọdún yìí tó parí ní orúkọ Jésù, kí ayé kó bẹ́ ẹ yọ. Ní orúkọ Jésù, ohun ayọ̀ kó ṣẹ nínú ayé rẹ̀. Ohun ìdùnnú kó ṣẹ nínú ọ̀nà rẹ̀. Kí Ọlọ́run kó dá ọ lóhùn. Kí Ọlọ́run kó dá ọ lóhùn. Kí Ọlọ́run kó dá ọ lóhùn. Ní gbogbo ohun tí ń bẹ níwájú rẹ̀ tó gbẹ́kẹ̀lé Ọlọ́run fún ní orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣe tán. Olúwa parí iṣẹ́ ìyanu nínú ayé mi. Olúwa parí iṣẹ́ ògo nínú ayé mi. Olúwa parí iṣẹ́ ayọ̀ nínú ayé mi. Olúwa parí iṣẹ́ ìdùnnú nínú ayé mi. Ní orúkọ Jésù, iṣẹ́ ìfọ̀kànbalẹ̀ ó yá parí rẹ̀. Ní orúkọ Jésù, gbogbo ohun tí ń lé mi ká lórúkọ Jésù kó ṣiṣẹ́ lónìí.
Olúwa dá mi lóhùn níbi àyè ńlá. Sọ kọ́lọ́run kó dá ọ lóhùn níbi àyè ńlá. Aláàánú kó pàdé gbogbo tó bá dúró sí, kó bá àánú pàdé gbogbo tó bá rí ọ, kó fún ọ ní àánú. Ní orúkọ Jésù kó ṣàánú fún wọn. Àánú kó bí ayé rẹ wò. Àánú Ọlọ́run bí ọ̀nà mi wò. Àánú Ọlọ́run bí ayé mi wò. Àánú Ọlọ́run bí ọ̀nà mi wò. Àánú Ọlọ́run bí ayé mi wò. Àánú Ọlọ́run bí ọ̀nà mi wò. Olúwa ṣe bẹ́ẹ̀, ṣe jù bẹ́ẹ̀ lọ́nú ọ̀rọ̀ mi. Ṣàṣetán, ṣàṣepé, ṣàṣeparí. Ní orúkọ Jésù, ṣàṣetán, ṣàṣepé, ṣàṣeparí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, béèrè ohun tó fẹ́ níwájú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Béèrè ohun tó fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ. Sọ ohun tí o fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ. Sọ fún Ọlọ́run ohun tó fẹ́ kó ṣe fún ọ. Sọ fún ohun tí o fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ. Sọ pé Ọlọ́run ṣe fún mi. Àṣẹ pé kó ṣe ọ̀rọ̀ mi tán. Sọ fún ohun tí Ọlọ́run fẹ́ kó ṣe. Sọ fún ohun tí o fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ. Olúwa ṣe bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó gbé ẹkún rẹ. Kó dá Ọlọ́run, kí Ọlọ́run kó dá Ọlọ́run láti ọ̀run wá, kó ṣe bẹ́ẹ̀. Ohun tí a sọ fún ẹ ló tó sọ jáde lẹ́nu lórúkọ Jésù ní kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Jésù Kristi Olúwa wa. Sọ pé àtúmísílẹ̀, ajá mi ní ìdè. Àtúmísílẹ̀ lọ́wọ́ ogun ayé mi o. Àtúmísílẹ̀ lọ́wọ́ àṣìtì, lọ́wọ́ ìdààmú ọkàn, lọ́wọ́ àìní. Àtúmísílẹ̀. Sọ fún apá àtú ọ sílẹ̀. Àtú ọ sílẹ̀ lọ́wọ́ àìsàn. Àtú ọ sílẹ̀, àtú ọmọ rẹ sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Mo gbàdúrà fún ẹ̀yin yín lórúkọ ayé yín kó gba ìtúsílẹ̀. Ohun tẹ́ sọ níwájú Ọlọ́run lórúkọ Jésù mo ní kí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ńlá lórúkọ Jésù mo ní kó dá yín lóhùn. Lórúkọ Jésù mo gbàdúrà fún yín lórúkọ Jésù mo ní kí Ọlọ́run kó dá yín lóhùn. Ohun tẹ́ wí lónìí lórúkọ Jésù àṣẹ kó gùn. Ní orúkọ Jésù àṣẹ kó gùn. Ní orúkọ Jésù ìgbà tí Sátánì gbé lórúkọ Jésù Kristi tó nínú ayé rẹ̀ ó dópin lónìí. Ìgbà ìbànújẹ́ lórúkọ Jésù Kristi ó dópin lónìí. Ìgbà ayọ̀ wọlé wá. Ìgbà ire wọlé wá. Ní orúkọ ìgbà ọ̀tun dé bọ̀. Ní orúkọ Jésù mo ní ìgbà ọ̀tun dé bọ̀. Ó yá lọ ṣe rere. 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 Arábìnrin kan mo fẹ́ kó lọ gbé omi dání lọ́wọ́lọ́wọ́ báyìí bó ṣe wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó gbé omi. Agbára àṣẹ Ọlọ́run fẹ́ wọnú omi náà. Àṣẹ Ọlọ́run fẹ́ wọnú omi náà lọ. Tó bá mu omi lónìí, ìyanu ẹnìkan mò ń sọ̀rọ̀ sí o. Ẹ̀mí Ọlọ́run kò ní kó lọ gbé omi yẹn, kó lọ gbé omi yẹn. Kí lọ gbé omi yẹn. Mo gbàdúrà àṣẹ Ọlọ́run kó wọnú omi náà lọ. Ohun tí Ọlọ́run fẹ́ ṣe pẹ̀lú omi náà ní orúkọ Jésù ó yá ṣe. Ohun tó fẹ́ ṣe pẹ̀lú omi yẹn ó yá ṣe. Ní orúkọ Jésù ohun tí o fẹ́ ṣe pẹ̀lú omi yẹn gangan Ọlọ́run ó yá ṣe. Àṣẹ ńlá ní orúkọ Jésù kó wọnú omi náà lọ. Wo mi gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ó yá jẹ́ fún ìyanu. Ó yá jẹ́ fún ògo. Jẹ́ fún ìmàláradá. Jẹ́ sínú ìtúsílẹ̀. Gbogbo ń tá a bọ́ sọnù ní orúkọ Jésù ní kí Ọlọ́run kó dá padà. Ní orúkọ Jésù mo gbàdúrà fún arákùnrin Makuda Ifakanda Adila Kuta. Midai Bakunda Libako Fodi Libakatunda Yaba. Mo gbàdúrà fún ọ. Gbogbo ń tá a ti fà sílẹ̀ nínú ayé rẹ ní orúkọ Jésù ní orúkọ Ọlọ́run kó fà sókè. Ṣòkòtò rẹ ní orúkọ mo ní kí Ọlọ́run kó fà sókè. Ní orúkọ Jésù mo ní kí Ọlọ́run kó fà sókè. Ṣòkòtò rẹ ní orúkọ Jésù mo ní kí Ọlọ́run kó fà sókè. Ìtújú rẹ kó dópin lónìí. Ìtújú rẹ kó dópin lónìí. Ìtújú rẹ kó dópin lónìí. Gbogbo tá a ti fa ṣòkòtò rẹ sílẹ̀ ní orúkọ Jésù maali kiri afa wayili binda akatinda osakuda katalia mikafila kondolia kuwula bo shakadia. Èyí tá a yẹ sọ pé ojú ó tì ọ́ níṣẹ́ káyé ó yẹ̀yẹ́ rẹ ni mo ń dá ìkàkúndà ó ṣàkàrà ó nìyà. Mo gbàdúrà kí Ọlọ́run kó fa ṣòkòtò rẹ sókè. Ìyanu kó bú jáde. Ògo kó ṣẹlẹ̀. Ọ̀run lórúkọ Jésù mo ní kó dẹ lóhùn. Ayọ̀ rẹ kó dé kí ayọ̀ rẹ kó ṣìkún. Bẹ́ẹ̀ ni ó ṣì rí. Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ó tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ń bọ̀ nídìí aago 9. Ẹ jẹ́ ká sọ fáwọn ẹ̀ nípa àdúrà yìí. Ẹ jẹ́ ká sì ránṣẹ́ wa lọ́wọ́. Iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ lórí òkè yìí. Mo sì nígbàgbọ́ pé Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. Àdúrà yóò gbà. Orí ẹ̀rí jẹ́. Orí ohun tọ́ka sí. Bẹ́ẹ̀ ni ó ṣì rí. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́